ẹ ṣe òye ọ̀dà fún yín o. ẹ wò bí òwú àṣẹ mọ̀ wípé àyájọ́ ọjọ́ òní làrẹ̀ mọ́ máa ń ṣe fàájì fún gbogbo wa. ṣé wá rí talẹ̀ tòní gbogbo òtò kan ti ju tẹ́lẹ̀ lọ. ìyanu ọ̀sẹ̀lẹ̀ tí ó sì lágbára dáadáa. ẹ wò ẹ sì mọ̀ pé mo sì rà nígbọ̀nù gbogbo ètò tá a ti parọ́. àbí wọ́n parọ́ ni. bẹ́ẹ̀ ni. ẹ wò ẹ̀yin ọ̀rẹ́ mi rí pé ti fẹ́ bojú jẹ ẹ má bojú ara yín jẹ́ o. ṣé ẹ ráwọn omidan tiyín náà wọ́n ń bọ̀. ẹ bá já máa ṣe lọ́kọ̀ọ̀kan ká máa dà pọ̀. aládàáni kan jọpọ̀ ni ó ṣe á jẹ́ pé wọ́n nìkan ló kọ́kọ́ yanjú ara rẹ̀ nílẹ̀ kótókótó. ẹ fira yín lọ́kàn balẹ̀. Bí ó ti rí dùn òun ní òkọ́kọ́ yọjú ara rẹ̀ nítorí pé tí kábíyèsí bá dàgbàdàgbà tán bá rí lóògbó tí n bá fi lè bọ́ sápèrè wọn òun ní òjà bọ́ bá kú. àbọ̀bà ọ̀run ni ẹ wo ẹyẹ ẹwẹ́ lulu jàre ẹ lulu ẹkọ ọba gidi. èmi ló dé ẹ̀yin onílù ẹ jẹ́ ọmọ ọba fàájì lọ. ọ̀dà kò burú mo kí gbogbo ilé o. bẹ́ẹ̀ tiẹ̀ dá ń lóhùn àrẹ̀mọ mo kí ọ o. mo wá bọ́ ọ ṣe fàájì ni ṣùgbọ́n wọn ò ní dúró pẹ́ ohun tó gbé mi wá jẹ́ ń sọ. ìwọ Ọláròhùn kí ló pọ́ kọ́ tiẹ̀. Ọláròhùnkẹ́ ni. Ọláròhùnkẹ́ ọ wá dìde ọ tẹ̀lé mi lọ lé àwọn ọmọ ọba fàájì wọn lọ ọlọ́rẹ̀ẹ́ parí fàájì rẹ sọ́dọ̀ mi. tó bá sì dọ̀la ọ padà wá ńlọ bá tán. olúwa mi ẹgbọ́ bí baba ṣe wí kíjílẹ̀ Ọláròhùn kí ọmọ àtẹ̀lé yẹn lọ tó bá sì tún dòrò ọ̀la yóò padà wá wọn ò sáà ní ìjà kínní rẹ̀ lé àmì pé wọ́n jẹ́ tán ni. bẹ́ẹ̀ni ẹjọ́ mọ tẹ̀lé ọ lọ igbó nílẹ̀ ó fi mọ́ báyìí ká tó dijú ká tó là ilẹ̀ ó ti mọ̀ Sákì ẹ mọ̀ jà fi nǹkan kékeré ká fi kú bára wa Sákì ẹ̀ dákú tó bá ní gbólóhùn ni. ìwọ ọmọkùnrin Àjàgbé àbí kí náà ń pè é bí mo bá tiẹ̀ wá ń tọ́jú gbogbo èèyàn mọ́lẹ̀ láàrin ṣé bíi tèmi àrẹ̀mọ ọba ló kù ni owó ọmọ pé tó bá ti rí ọmọ ọba fín ọba lórí fín ni. ìyá mi o ìyá mi ìfẹ́ gbọ́n kankan ẹni kí ọmọkùnrin kó kú ọlọ́ọ̀fin fún mi ìyá mi ẹni kó kú ọlọ́ọ̀fin fún mi. Àjàgbé èmi ló dé àwọn ọmọ ń ṣe fàájì yìí tí ò sí nǹkan. ìyá wa wọn ò bá tìjà wà kí Láròhùnkẹ́ ọmọ tẹ̀lé ń relé wọ́n sì dárọ̀ la wọ́n dá padà ńlọ bá tán. Àjàgbé mọ̀ sí bó ti tó Láròhùnkẹ́ ò lè tẹ̀lé o ìyàwó àrẹ̀mọ ọba ni mo sì bá òun bó bá ní o fẹ́ ìkan lára àwọn ọlọ́mọbìnrin tí ń bẹ̀rẹ̀ àì ààbò nǹkan nù wọn. ìyá wa ẹ pé ò lè bá ń relé. ìmújú bọ̀ relé. ò lè bá ń relé àbí. ẹ̀kú náà. ń tọ́ bá wá rí bẹ́ẹ̀ ẹ kíra yín kú ọ̀rọ̀ èèyàn o.
tó bí àlàáta ń wé ọ̀hún ó ṣe lọ́nà. kábíyèsí ibi àwa tẹ̀ lálàá òun náà sí àwa rè a sì wà láyé a sì wà láàyè kábíyèsí àlámọ̀gọ́ ìyá mi. lóòótọ́ ni kábíyèsí o ẹ̀yin ọmọ lóòótọ́ ni àlágọ̀ o àmọ́ alámọ̀ ń pòwe ni o aláàmì ìbéèyàn bá ń láǹgbà mìíràn ó lè jẹ́ pé ó ń pòwe ó ń ṣe atọ́nà ẹ ṣe báyìí ẹ mọ́ ṣe báyìí ó ń kìlọ̀ fún èèyàn ni o alágọ̀ o ṣùgbọ́n àlámọ̀ ń pòwe ni o àbí kí n mú wí kábíyèsí. àmọ́ ṣe bí ọjọ́ tẹ́ ní ẹlẹ́sìn alábàápàdé rẹ̀ tí ẹjọ́ ríra yín ẹbí ìṣepẹ́ ẹ̀ bàjá débi tí ọmọ àfikún wáyé kiri. rárá o kábíyèsí ìjà ẹ̀wẹ̀ bó ti bá tirẹ̀ lọ làwọn náà sì bá ti wá lọ kódà ẹ̀ṣọ́ tó tẹ̀lé wa lọ́jọ́ ó lè sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. ọ̀dà owó alátiṣe ni ó má ti ṣe ara rẹ̀. bẹ́ẹ̀ ni. ẹ gbọ́ ń bọ̀ náà àwọn làádẹ́ẹ̀dẹ̀ ẹ mọ̀ lọ ntẹ́ ẹ mọ̀ lọ. ẹ mọ̀ ọ̀rọ̀ ra o kábíyèsí. kábíyèsí ṣé ò ní sí yọnu. ọ̀tá ò ní rorò kó pàbọ̀n jẹ alátiṣe ó má ti ṣe ara rẹ̀ wọn ó fọ̀rọ̀ tó fàṣàkín létí ni. ẹ ṣe ní kankan bàbá ẹ ṣeun kábíyèsí. kábíyèsí o aláṣẹ kejì òòṣà mo kẹ́yìn olóyè náà o kábíyèsí iṣẹ́ tẹ́ ẹ rán mi mo jẹ́ o ifá fọre ifá ní òòṣà kan ń bẹ nínú ìlú yìí tá a ti pàdé bí ọdún mélòó sẹ́yìn òòṣà onírègùn ní jẹ́. bẹ́ẹ̀ni erégún. ó ní tá a bá lè sọdún òòṣà onírègùn yìí tá a pọ̀ ọmọdé tá a gbàgbà tá a ti pọ̀ ọkùnrin tá a pọ̀ obìnrin tá a tó para lu òdì kejì tí wọ́n wá bá a ṣe tó lárinrin ó ní eku èpò bí eku ẹyẹ ó sì ké bí ẹyẹ àwọn èèyàn ṣe máa fọ́n gbọ́ ọmọ èèyàn àti pàápàá yìí pé ìlú yìí yóò tún dùn jù báyìí lọ àbọ̀ mi lè ó kábíyèsí. ọpẹ́ láǹgbà mi règún arúgbó ni kúkàn bàbá dọ̀tun oògùn tí ń pè léegun òòṣà ńlá ni. ọpẹ́ tá a ti gbé jùlẹ̀. fanirògùn ni ọba wa sí mọ́lá fi pò sátì. ẹ̀yin ìlú kábíyèsí o ẹ káre ẹ ṣé o kábíyèsí olúwa mi Ifáṣàkín ò ń jẹ́ bàbá ọmọ agbẹ́jà ńlá kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. àbọrúbọyè. àbọyè bọ́ sísẹ́ bàbá oyè bọ́ sísẹ́. àbọrúbọyè. ògbó àtọ́ ògbó ẹ̀dán ògbó ẹ̀làwòrì ògbó àkókò nìkan tó fẹ́ bàbá. ẹ gbọ́ wọ́n ní tá a bá bọ òòṣà onírègùn tá a pe onílé tá a pe àlejò tá a ṣe tó dùn ìlú yóò sì tún dùn jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni kábíyèsí. àbí bẹ́ẹ̀ kọ́ ni fáwí. ẹ gbọ́ òun ni ká jẹran pẹ́ lẹ́nu o òǹfà ọ̀fun ni ò gbà. bàbá ẹ̀ láhàn wa. ẹ ṣe nígbà tá a bá pe onílé tá a pàlejò pé kí wọ́n wá bá wa ṣọdún kí la mọ̀ tí ó tẹ̀yìn rẹ̀ jáde àbáàpá àti gbàgbé ni èyí tí ń bá wa fínra nílùú yìí àbẹ́ ẹ̀ gbọ́ àwa lè kó iyán àjàgbé kéré bí àjàgbé fúnra rẹ̀ tó bọ lóòṣà. kábíyèsí ẹ pè fún akábíyèsí ọ̀rọ̀ tí Ifá sọ nínú ọ̀rọ̀ lọ́wọ́. ọ̀rọ̀ tí Ifá sọ yìí ọ̀rọ̀ tó yẹ ká mójútó ní kíákíá ni bákan náà ọ̀rọ̀ tẹ́yìn náà sọ kábíyèsí inú ọ̀rọ̀ lọ́wọ́ a máa bá tèmi ni wípé n tí Fáṣàkín sọ yìí tó ní Ifá wí yìí nípa ọdún òòṣà onírègùn yìí èmi ò bá pé òun ní ká mójútó báyìí ká sì rí i pé àsọdún
tó bá wá di ẹ̀yìn ọdún káwa mójútọ́rọ̀ Àjàgbé. elédùwọ̀ bá wa kápá rẹ̀. kábíyèsí àti ẹ̀kọ́ pọ̀ ni Àjàgbé ò ní kápá ọba kò ní kápá ìlú. ẹ mọ́ dààmú wọ́n ní àyílábúrò lẹ́yìn ká sunkún ẹrú abẹ́yìn gbogbo wá wà gbogbo ìlú yìí ntẹ́ ẹ bá fẹ́ ẹ sọ fún wa ni ẹ gbìyànjú ẹ̀yìn àwa kan láwọn àwòrò ṣàṣà tá a dùn ó bí ìgbìmọ̀ tí ó mójútọ́rọ̀ Àjàgbé Àjàgbé nìkan ò gbọ́dọ̀ dálù ń dìgbà ńgbà tá a bá fẹ́ ṣèpàdé àkọ́kọ́ fèpè lélẹ̀ èpè àwọn agbẹ̀yìnbẹ̀bọ jẹ́ ẹ̀ ń bá ṣe bí ọmọ bábílọ ẹ̀ ń bá gbàbọ̀dẹ̀ kọ́ ọmọ bájàgbé rìn ogún òmu. nítorí wípé ìlú ò ní tóbi kápá òrò ọmọ ká apá yín ọ̀ka. ìlú ò ní tóbi kápá òrò ọmọ ká. ojúmọ́ rẹ o ojúmọ́ rẹ o ojúmọ́ rẹ o ojúmọ́ tó mọ́ mi lénìí ire ọlá ire àìkú baálẹ̀ ọrọ̀ bẹ́wúrẹ́ báàjì o àfàrà náà bá ògiri o bágùn tán bọ́ lọ́jọ́ báàjì o àfàrà náà bá ògiri o yé pàmọ́lẹ̀ o jíjí tí mo jí lónìí o mo faranu bàbá mi o mo faranu bàbá mi o ọlọ́pọ̀ ẹwà o ojúmọ́ ire bàbá mi ojúmọ́ ire ẹ gbọ́ ṣé mo jẹ̀bi ni àbí ìwà mi ọ̀dá ni mo tiẹ̀ jẹ́rìí ìwà mi dá ọmọdé burúkú ó bojú wẹ̀yìn ṣé àwọn ò mọ̀ pé kì í ṣe òòjọ́ ń lolúwéré pa ni ẹ wo wọn ò tí ì rí nǹkan kan mo ṣe bẹ̀rẹ̀ ni késekése náà rí un kàsàkàsà bàbá rẹ̀ ń bọ̀ lẹ́yìn àbí nǹkan tí ẹ lọ jẹ̀ lóhun pátápátá kó mọ́ kù kankan ni. ọ̀dà bàbá mi ògógó kú lódò ọmọ kú lómi lómi. àrà òun dùn àtàtò ìyọ́dún àlùbọ́sà náà sì gbẹ́yìn ọ̀dà. ẹ̀yin ẹ dákun ẹ bá ń wá káàdì ẹ̀ sí i yóò tó mi ó kéré ẹ bá ń wá sí i àmìlò náà ní bẹnu abọ́. Àjàgbé kò sákàrà mọ́ ọ lọ́mọ ọdún mẹ́fà ló ń jàkàrẹ̀ ó dẹ̀rù kúnlẹ̀ àbíyamọ torí ọlọ́ọ̀. ọmọ ọdún mẹ́fà ọmọ oṣù mẹ́fà gan-an ń jàkàrà rẹ̀ oró ilé náà ń pè oró ní bẹ́sì sí ń kú áyán ìdun ẹ̀fọn ń jàkàrà rẹ̀ oró ní ẹ dákun ẹ bá ń kákà àti wá. ó dá ọ Àjàgbé mi ò ní àkàrà kankan tí mo fẹ́ fún ẹ mọ́. kí ló wí. àyà mi Àjàgbé dákun ṣàánú mi àkáàtì ẹnìkan náà la dín lọ́mọ ọdún mẹ́fà kò sẹ́ni tí ó wà bí wájà ká tẹnu rẹ nìkan náà la dín mo wá fi ń ṣèlérí fún ọ ní ìsìn mo fi ń dá ọ lójú tí èyí ò bá tó ọ dákun mọ́ padà bọ̀ lọ́la á dín mi fún ọ. bẹ́ẹ̀ ni. àkàrà tí ẹdín náà tó nǹkan ẹ ń kà á fún mi ni gbogbo eléyìí tí mo tí ì jẹ ò tí ì ju mẹ́rìndínlógún lọ ṣe ní èjì ẹ̀ta àkàrà ogún péré ńlẹ́dín. àkà fún ọ. ẹ bọ́ bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ mi ọmọ rẹ lé kẹ̀sì mọ́ kú lọ. ọlọ́run dákun méjì ó tẹ̀lé méjì àkàkùn bá mo fi ń tẹ̀lé ní mo pé dákun máa bọ̀ lọ́la á dín ká fún ọ gbogbo tó o bá fẹ́ láṣẹ fún ọ dákun mọ́jà arógun àkúfà.
tiẹ̀ móró tí n bá ro tìyàwó rẹ bí kú sí ń pa kékeré ní ọmọ ọ̀pá gígùn lé yín. dákú kí ló bí mọ́. Bójú bá wá yẹjú kó wọn mọ́ yẹ̀ gbọ́dọ̀ làwọn padà wá jápa ní òkú. ó ṣe wọn kẹ́sì máa wo irú tó lọ́ba tó níjòyè Elédùà àgbà ọmọdún 6 ìwọ Ọlọ́run Ọlọ́run. Ẹ̀wí fàlejò kó lọ. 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 Ọjọ́ onílàrí o! Ọjọ́ onílàrí o! Ẹ káre láyé. Ẹkú àkíṣe. Ẹkú ògbìyànjú. Ẹsẹ̀ rí ní báyìí. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ òye jíde. Òye jíde ọkùnrin ẹkún. Ó ṣe gudugudu méje. Ó ṣe yàrá 6. Ẹrú jẹjẹ ní gbogbo ọ̀nàkílẹ̀. Ẹ wo bí ńgbà táwọn olórí wa tó sì kọ̀. Tápẹ́kọ̀ tó gbé ọ̀kà wọn. Tápẹ́ wọn ò ní bá a dá sí. Ṣébọ̀ yẹ̀ jíde lọ́dọ̀ sígun. Ṣébọ̀ lọ́dọ̀ sígun. Tá a sì tẹ̀lé ọkùnrin nu. Ọjọ́ onílàrí o! Ọjọ́ onílàrí o! Ẹ̀rí bó ti jírí gangan ló ti wíhun. Wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí. Yẹ́ ẹ̀kú sẹ́ni ìṣèkiri òun ni mo rí iṣẹ́ yá. A gbọ́dọ̀ kí ọ̀rẹ́ wa dáadáa. Tẹ́tí ò bá sóhun ni ọmọ ọlẹ́mọ̀ pọ̀nù wa. Èmi ló lórí ọmọ ọlẹ́lú yìí. Bẹ́ẹ̀ni. Òun ló wá kí n láyà tó ní pé kémi ò ní sòó mo ní ebi kẹ̀. Ó ní mo lè ṣe. Mo ti gbé kinní ìwọ lọ́rùn nù. Sẹ́gbẹ̀ kọ́kọ́ gbélé ìwọ lọ́rùn. Mo kọ́kọ́ wọlé ni. Èmi mọ̀ pé wo obìnrin báwọn. Òun ló ṣẹ̀ṣẹ̀ tó wá fún mi ní oògùn ọ̀fẹ́ tí fi gbé. Mo sì gbé ó ṣiṣẹ́. Ẹ̀wọ̀n wọ́n ní mo fòkó mi dáná ọjọ́ kan lè yọ kàn. ọjọ́ kan lè. Kàn lónìí. Bẹ́ẹ̀ni oyè jíde ọkùnrin 2 àtàbọ̀. Ẹ wá gbọ́ nǹkan kan wá ní mo wá ń rí bóyá bẹ́ẹ̀ mi ti ń rí ẹ̀yin ò rí bẹ́ẹ̀ o kò yé mi o ẹ dákun ẹ mọ̀ bínú o. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ rí kó ti pẹ́ tá a ti wà nù gbòyì. À ń lọ à ń bọ̀ à ń káàkiri lọ à ń lọ wá ní ọ̀rẹ́ wa dákun tó dán lójú pọ́nà ilé Àjàgbé náà la sì wá sá. Ojú ọ̀nà la wà yìí ọ̀gángan ọ̀nà báyìí lálákẹ́ sọ. Ọ̀nàlé rẹ̀ náà rí. Ọ̀nàlé rẹ̀ rí ẹ fọkàn balẹ̀ lónìí ni kò ní dọ̀là. Ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ó tẹ̀. Ògbóná gbọ́ àjẹkùn gbọ́dọ̀ romi ọ̀rọ̀. Ikú tí ń bẹ lóde ilẹ̀ kì í ṣe tiwa. Àmọ́ igbó gbogbo yín pátápátá ìkìlọ̀ rèé sẹ́ẹ̀rẹ́wọ́ tí ń bẹ létí yín kì í ṣe wí lásán o kò gbọ́dọ̀ jábọ́. Tèmi mẹ́nu fìlà. Gbogbo kíbi tá a bá lọ ewé wọn gbọ́dọ̀ jábọ́ o. Ẹni tẹ́wọ́ yìí bá jábọ́ létí rẹ̀ tó bá jálẹ̀ kẹ́ dandan ni kí ọ̀tá mú o. Ipò ní mú gbogbo wa o. Ó jẹ́ ẹ máa wù tẹ̀lé mi ẹ máa ní oníkẹ́kẹ́lógún. Alábàjá lọ́gbọ̀n. Oníkolokilo làkọ́ta. Adífáfọ́dún bákú ọmọkùnrin ìṣòro nífẹ̀ẹ́. Ọdún ní bákú. Ọlọ́run tí kù. Ejura ti gbádìí rẹ̀ mi. Adìrẹ ìrànà tí mo gbé sílẹ̀ lójú ẹgbẹ́ náà. Ikú tí ò bá pa yín ó dáwòdì ó fò lọ. Ikú ò ní kí jẹ́ tiyín. Tọ́lá ò ní jẹ́ tiyín. 20 ọdún lónìí gbẹ́ngbẹ́ tókè. Òkè ń bẹ láìkú gbẹ́ngbẹ́. Ọ̀ya ìlọ́jànù o. Alájàgbé lọ nílẹ̀ yìí o. Alájàgbé lọ nílẹ̀ yìí o.
dìgbà o. Ó dìgbà kẹsẹ̀ ó dìgbà o. Àjàgbé lọ nílẹ̀ yìí o. Ó dìgbà o. Ó dìgbà kẹsẹ̀ ó dìgbà o. Àjàgbé lọ nílẹ̀ yìí o. Èmi lẹ́yìn kó gun bọ̀ wájà. Ọjọ́ òní sì làyájọ́ ọjọ́ tí bàbá mi fi mí lẹ̀ sáyé lọ, tí mo sì ti dá májẹ̀mú pé ìní mọ́ fọwọ́ mi pààyàn láyájọ́ tòní kí ìwọ̀n mọ́ jọ̀wọ́ fún bàbá mi. Báwo lẹ̀ bá ti kú tó báyìí? Ọ̀dà àbáwọn ṣe rọ́wọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí ara rẹ̀ ní fi náà. Ọjọ́ tádìyẹ bá tó wo yín odijọ́ náà kẹ́ ẹ tó mọ̀ náà lé ní. Mọ́dẹ̀ ṣìnà o, mọ́dẹ̀ ṣìnà o, mọ́dẹ̀ ṣìnà lọ́ọ̀rẹ́ bá mú wọn ṣìnà toríjọ́ tọmọdé bá lùdà èkó ọjọ́ náà ni kì í mọ̀ náà lé mọ́ ẹ̀yìn. Ẹ̀ka tó tẹ̀síwájú ẹ̀dá kùn mọ́ ń bọ̀ náà. Kó. Mo rí igi lẹ́ẹ̀kan. Àbó nǹkan ìjàbó jọra wọn ni ń bọ̀. Ẹ dúró. Èmi ò sáà mú nǹkan kan kó tó di pa kú òǹlé. Èmi wá ṣàkíyèsí nǹkan kan wọn mọ̀ bóyá èèyàn rí. Ẹni pa ti gbà bí ilé ẹ̀kan. A ti gbà o. Ẹ dákun. Ẹ gbọ́ èmi rí igi ilé ẹ̀kan. Ó dàbí pé àwọn gbogbo ọ̀nà tá a ti ń gbà tẹ́lẹ̀ àtún bọ́ náà ń wájú ni. Gbogbo ẹ̀sìn wá jọra wọn báyìí. Ẹ wo n tẹ́mi rí rè mo fẹ́ bí ọ̀rẹ́ wa léèrè. Arákùnrin sọ́dọ̀ Àjàgbé ni o sì ń kó wa lọ lóòótọ́. Ṣé é ṣe pé ọtí láwọn kan bì kan tó fẹ́ lọ tà wá fún? Kọ́wọ́ gbá lẹ́nu ẹ̀ ṣé wàá fojú olóore rẹ̀ gúgì ni ó tà ń bọ̀. Ẹgbẹ́ náà mo bọ̀ sọ̀rọ̀ ojú tó kọjú bọ̀ sí ọ̀tá mi mọ̀ níbi. Ó tà ń bọ̀. Èmi wo ọ̀jì yẹn wọ́n fọ ewé etí rẹ̀ yọ ọgúngbọ́n tó sọ pé bàbá yọ ewé alulẹ̀nu ọ̀lulẹ̀nu wọ́n fọ ewé rẹ̀ yọ ọ̀tọ́ yẹ. Ẹ filẹ̀ Àdìgún sọ̀rọ̀ rẹ o. Mọ fún wa ní igbó dídí mọ fún wa sàn. Lẹ́yìn tí wọ́n ti gbé wa lọ́nu igbó dídí tẹ́lẹ̀. Mọ dára padà sẹ́yìn o. Ẹ wo wọn ní ẹwí ká lè jòkó lọ o. Ẹ kì í sàsára bàgbó. Orin wa ọjọ́ dáhùn lára rẹ o. Kí ló dé? Níbi tá a lọ tá a ti fẹ́ débẹ̀. Níbo lẹ fẹ́ dé? Ọ̀dà. Àti fẹ́ débẹ̀ ló ń wí látàárọ̀. Ọba ti mọ̀ pé ó ṣe tán àti lọ. Ìbàdàn kò padà yìí. Ẹ gbọ́ gbogbo yín ṣe tán àti mọ́ rìnrìn òsínú gbó. Kí la wí? Ká tiẹ̀ wá pé ìtèmi tó ṣe pé látàárọ̀ tílẹ̀ ti mọ́ lónìí láti rìn tá ti ń dààmú nínú igbó yìí gbogbo ẹsẹ̀ mi méjèèjì ní ń ro mí. Tó sì jẹ́ pé ọmọ ọlọ́mọ yìí bó bá wà lórí ìjókòó àbó wà lórí ìdùbúlẹ̀ gẹ̀ẹ́sì ó ro tẹ́lẹ̀ ẹ wá jẹ́ kó túmọ̀ rìn káàkiri. Sórí ibi tá a bá dé yìí tó o bá ṣọ́ra ó forí ara rẹ̀ gbé nǹkan o. Kò ní dàfẹ́ nu tó fi sọ̀rọ̀ fún wa. Bẹ́ẹ̀ni mo sọ. Adigun. Ẹ
Ọlọ́run jẹ́ mi yógùn. Ìtọ́kàn ní ìṣe ọba àti ẹbí ẹ̀ fẹ́ jó kí ẹ̀yin náà máa fọkàn ṣàdúrà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ orí fún inú ọdún yìí ọdún yìí ó yàgò fún wa o. ẹ̀mí yógùn o kábíyèsí o ọdún ayọ̀ lọ́dún òní o eré ayọ̀ la ó sì ṣe o ẹni fẹ́ máa yọ̀ kó wá bá wa jó o. ọdún ayọ̀ lọ́dún òní o eré ayọ̀ la ó sì ṣe o ẹni fẹ́ máa yọ̀ kó wá bá wa jó. ọdún ayọ̀ lọ́dún òní o eré ayọ̀ la ó sì ṣe o ẹni fẹ́ máa yọ̀ kó wá bá wa jó o. ọdún ayọ̀ lọ́dún òní o eré ayọ̀ la ó sì ṣe o ẹni fẹ́ máa yọ̀ kó wá bá wa jó. òde wúre yèyé mo ní òde wúre òde òní ó yẹ wá o òde wúre. Òde wúre òde wúre òde wúre òde òní ó yẹ wá o. Òde wúre yèyé mo ní òde wúre òde òní ó yẹ wá o. Òde wúre òde wúre. Òde wúre òde wúre yèyé mo ní òde wúre òde òní ó yẹ wá o. Òde wúre òde wúre òde wúre yèyé mo ní òde wúre òde òní ó yẹ wá o. Òde wúre òde wúre. Òde wúre òde wúre yèyé mo ní òde wúre òde òní ó yẹ wá o. Òde wúre òde wúre. Bàbá mo ní ó bàbá mo ní
bá wa òde òní òde wá o òde ure òde ure. òde ure òde ure òde ure òde òde wá o. Àròdùnlẹ̀. Àgbà kílé ìtọ́sí lásìkò. Àgbọ̀dọ̀ dọ́lọ́ lẹ́bi. Ẹni ọmọ lórí orí mọ̀. Fúkalẹ̀ o. Ọba kú o. Ní méjì ń bẹ ńlẹ̀ púpọ̀ yabẹ̀. Ìjọba kú o. Ìjọba kú o lè sí ìṣelédè lẹ́yìn ẹni ọmọ ẹni ní gbélé sí. Àwọn mẹ́tàn ń dàgbà o. Bá a kó ìṣe ọ̀tán o. Sí pẹ̀lẹ́. Kábíyèsí. Wọ́n lábí fún ni kó tó dání àgbàjá kábì. Mo sì rí i tí ń bọ̀ lọ́ọ̀kan dẹ̀dẹ̀. Bàbá mi àmì kan ń tàgbà akọni ò lójú ẹkún o ẹ mọ́ fààyè gbàbànújẹ́ o ìbànújẹ́ ọ̀jẹ́ báwọn o. Mo rí i tí ń bọ̀ lọ́ọ̀kan dẹ̀dẹ̀. Mo sì dábọ̀ rẹ̀ náà. Bàbá bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ rí sọ̀rọ̀ tí ọba gbọ́yàn kì í fúnni láyè ká lè tagbọ́n ọnú ẹni ìṣẹ̀lẹ̀ kì í ṣàlọ̀ kó tó ṣẹ. yọ kásẹ̀ náà ni tó bá sì ṣẹ̀kù sí ní tá a ṣe kábíyèsí ẹ fọwọ́ náà kábíyèsí. nǹkan ńlá ni o nǹkan ńlá ni nǹkan ńlá ni. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyálóde kò yẹ kẹ́yìn ó sì tún wà àárín wa àwa ti wà pẹ̀lú bàbá ń bì yìí ẹ̀yin ọba wà pẹ̀lú àwọn olórí inú ilé ẹ sì máa pàrọwà fún wa. ọ̀dọ̀ àwọn olórí náà mo ti dìde nígbà ojú mi ọ̀gbá mọ́ mo tún ní wá wo kábíyèsí bí nǹkan burúkú ló ṣẹlẹ̀. kábíyèsí o kí ló dé. ẹ lálejò ni a sì ń béèrè lọ́wọ́ pé kí ni wọ́n fẹ́ kán sọ fún wa wọ́n sà ní dandan irọ́ àfi dandan káwọn rí kábíyèsí sójú. ta wá ní àlejò ọ̀hún. kábíyèsí Àjàgbé ni Àjàgbé ni Àjàgbé ni kábíyèsí. Àjàgbé láàfin. Àjàgbé kábíyèsí ẹ má jà àgbàlejò ẹ pé ọ̀sáàyè kọ́ mọ́ wọlé o ẹ pé wọ́n ní ọmọ wọlé. bàbá olóyè ẹ jẹ́ wọlé kí ni ó sì fún wa. ẹ má jẹ́ wọlé o ẹ má jẹ́ kó wọlé. bàbá fẹ́ wọlé kó wọlé kò sí ní chọ́ọ̀chì o kí ló dé gan-an ṣáàgbà fẹ́ títí ká korí bọ́ọ̀lù mi. ikú wo ni ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀mẹ́. ọ̀rọ̀ kẹtàkẹtà wo lẹ máa sọ yìí ná ikú tí ó pàgbà tẹ́ ẹ máa bá pọ̀ olórí rẹ bẹ́ẹ̀ kí lẹ́yìn fẹ́ fi kú àgbà sí kí lẹ́ fẹ́ fi pọ̀ olórí àgbà sí tó dìgbà tágbà bá kú ni ẹ jí mẹ́jọ wọlé o. ẹ má wulẹ̀ tàbí mo ti wọlé náà ti wọlé kábíyèsí ẹ kú ọ̀rọ̀ èèyàn. ṣùgbọ́n ọmọ kan ṣoṣo péré tí kábíyèsí bí náà ni. bẹ́ẹ̀ni èyí náà. ó mọ̀ ṣe o ẹ kú àtẹ̀mọ́ra tí ti fi kú ṣàgbá wa àmọ́ síbẹ̀síbẹ̀ náà ó yẹ ká ti dínkà èyí ló péjọ kẹta ó yẹ ká ti dínkà ìta bóyá sì fẹ́ kó péjọ keje ni bíbà ló bá kò tí ì bàjẹ́ àmọ́ kábíyèsí ẹ mọ̀ jò kọjá ọjọ́ keje o tó bá fi lè kọjá ọjọ́ keje pẹ́rẹ́. òkú ọmọ fún láàfin àkúfà lẹ́nu rí. kí ni o ti ń dún ọ lọ́wọ́ gan tó fi dúpẹ́ kí ni ṣe ọ gan. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ olówó àlejò lọ́gbọ́n ìwọ kò jágun máa tẹ̀ kí ló dé ó ti wá sọ̀rọ̀ rẹ di kọ́rọ́ dọ́gbọ́n sáré. ìyálòde. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ tí ọba sọ̀rọ̀ rẹ kó o fọwọ́ síbi tọ́wọ́ ń gbé gbogbo obìnrin ní pátápátá àgbọ̀wọ̀ wò á sì mọ tún gbẹdẹ káàkiri gbogbo ìlú ojú rẹ wà mọ́ ọba tẹ̀sí. ìyálòde kí lẹ pẹ́ ṣe. àgbọ̀wọ̀ wò ni. bẹ́ẹ̀ ni. ìhòòhò kábíyèsí ẹ bá ń bẹ̀ ìyálòde o kọ́ mọ̀ bọ́ra sí o torí tó bá fi lè bọ́ sí o àtọmọdé àtàgbà ní òwò gbogbo tágbàlagbà ń jẹ o àwọn ọmọdé sí ìwò yìí ọmọ lọ rèé bí wọn o
ẹ mọ̀ sí bẹ́ẹ̀ kábíyèsí ìkéde ni o kò gbọdọ̀ kọjá ọjọ́ méje. àwa ní dákàrà kankan kò sí ohun tó ṣe ẹ wá o ẹ já múra ni o ẹ má já wọ wèrè yìí níran o bàbá ní ká nígbà tí wọn máa wọlé ẹ kò wọlé. kò sí ohun tó ṣe ẹ dúró àjọ gbèjà tó wà lẹ́yìn oṣù ó sì gbèjà ẹlẹ́gbẹ́ ológun ó gbèjà àwọn wà ní dákẹ́ o ó ti tó gẹ́ olùbàtà gbọ́dọ̀ dárí. àmọ́ ẹ fọkàn sí ní tó wí o ẹ má bọ̀rọ̀ ahó o. àbọ̀rọ̀ ahó. ìbàrẹ̀ òyà wa ọ̀sẹ̀rẹ̀ máa gbò arúgbó asọmọ kanlẹ̀ gẹ́gẹ́ bí òṣì ṣe wí bọ́rọ̀ ti rí nu ọwọ́ alẹ́ burúkú débi wípé níje ló bẹ́ àbá kí àwọn kan wọn aláwọn ọmọ kú lónìí ọ̀rọ̀ lọ́la bẹ́ẹ̀ ikú òní òjì àjọrọ̀ ọ̀la àti ọ̀rọ̀ àti kan àti ẹ̀rí mọ́ ọmọ ń tojú bàbá kú aya ń tojú ọkọ rẹ̀ rọrùn tọmọdé tàgbà doní sí àparọ̀ òpópọ̀ ń lù bẹ́ẹ̀ lọ́mọ òrukàn ẹ gbà wá o ẹ bá táyé ṣe o kó tó bàjẹ́ tán kó tó dá lápá. ẹ rí ntọ́ba nínú jẹ́ tá a fẹ́ gbóru ẹ̀ rí nta tí máa gbọ́ ni pé bí Ṣàngó bá ń jà lọ́tún tí ń jà lọ́sì ẹ máa dálé arọ́ sí ni eléyìí ò dálé arọ́ sí ó sì wò sùsù ọ̀pá odidi ọmọ ọba alẹ̀ yìí ẹ rí báyìí. olórí ó ti tó ẹ ṣàánú wa ọ̀yá wa. tó ìyá wa. kábíyèsí o. yóò yẹ yín kò ní yẹ lẹ. kábíyèsí. bẹ́ẹ̀ bá lù yóò dùn bẹ́ẹ̀ fà yóò tóra wọn. àmì àṣẹ àmì àṣẹ. ẹ wo ṣe rí èmi ò bá tìjà wá o èmi ò níjà kankan tí mo fẹ́ jà torí pé ohun abáfẹ̀lẹ̀ mú kì í bàjẹ́ ètò abáfagbára mú nílé kókókó mọ́ ni ṣe rí gbogbo eléyìí tí àjàgbé àbí kí ló pera rẹ̀ o. àjàgbé náà ni kábíyèsí Àjàgbé Ọ̀tà. tọ́ gbogbo ohun tí ń wé èmi ò bá tìjà wá rárá n tí ọba gbà kò sọ á fún torí pé a gbìyànjú o a gbìyànjú gbogbo awo la rán sí i wọ́n dọ́dọ̀ àjàgbé wọ́n bẹ̀ wọ́n tù wọ́n bá wọ́n fi bẹ̀m̀bẹ̀ bẹ́ẹ̀ òun náà sì fi kọ̀ǹkọ̀kọ̀. kábíyèsí o aláṣẹ ìkejì òòṣà ẹ̀yin olóyè ìyá ẹ fọkàn yín balẹ̀ elédùà ọba àṣẹ. àṣẹ o. torí pé àṣẹ tí ò sí fọ́jọ́ bẹ́ẹ̀ làṣẹ tí ò sí fóòrùn ó kàn jẹ́ pé ìbéèrè kan ni mo ní tí mo fẹ́ béèrè. ẹ sáwò. ìṣeun ẹ dákun ǹjẹ́ a lè rí odò tí ń ṣàn nínú ìlú yìí. odò ẹ gbà mí èmi là ń kódò sí ńlẹ̀ wa ní ẹ wo ìyá wa odò oríṣi mẹ́ta la ní odò àkọ́kọ́ odò ńlá ní Alágbálúgbú agbóyaya là á pè orúkọ rẹ̀ Mádò ní kejì ẹlẹ́ẹ̀kẹta Sẹ́lẹ̀rú ni abẹ́ àpáta ní ti jáde ìdájí là á pọ́n bí gbogbo omi ilẹ̀ yìí bá gbẹ òun ò ní gbẹ. ó ti tán ọ̀rọ̀ ti bù ṣe nítorí pé omi fúnra ara rẹ̀ ó tó ògùn lọ́tọ̀ omi tó wojú àwọn kábíyèsí mo fẹ́ kí nǹkan kan ó yé yín o wípé bí ò bá sí ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ̀ ẹ rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ gbogbo rògbòdìyàn yìí àwọn bàbá yín ni wọ́n pilẹ̀ rẹ̀ o. elédùà ò mọ̀ sí ohun o tí pé mi náà padà dé olórí ayaba nílùú àjòjì. ọ̀kàrẹ̀ olórí nìkan kọ́ àwọn ọmọ tí wọ́n tún bí àná àti dọmọ ọlá wọ́n ti dọmọ ọba wọ́n máa sọ̀rọ̀ ọlá lẹ́nu wọ́n máa rìnrìn ọlá wọ́n máa jẹ́ǹjẹ́ ọlá wọ́n máa ṣe bí ẹni ọlá wọ́n máa wà láwùjọ àwọn ẹni ọlá ọ̀rí pé tí a tọpẹ́ ọpẹ́ fún Olódùmarè ọ̀rí níbi tọ́rọ̀ wa dé dúró báyìí ọ̀rí pé látìgbà tá a ti ń bímọ bọ̀ a ò ṣe kó mọ kankan rí rárá kí ló fà á kò sí owó àmọ́ báyìí ọ̀rí tinú rẹ̀ ọ̀bì láyọ̀
wẹ́rẹ́ là á gbọ́ wòmí wọ́n ṣe ìkómọ rẹ̀ ayé ó gbọ́ wó ọ̀run ó mọ̀ gbogbo ayé ó mètìtì wọ́n mọ̀ wípé mo ṣe ìkómọ ọmọ a wá ṣe gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà torí kó rí oyè ìní ó dé bá mi ó sì mọ̀ pé bá a bá ti dolóyè òwò dé àbí òye yá fọkàn ẹ dúró àwọn àbẹ́jì dà. ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn ìbejì wa wọ́n ṣe rí lọ́nà tá ń bẹ̀ wọ́n lè ti lọ ọmọ kọ́sàn. wọ́n jà sọ bẹ́ẹ̀ o ọ̀gbọ́n àkókò tá a wà ní agbára sọ ma pé orí òpó wọn ò bọ̀rùn dúró Olódùmarè ju gbogbo ẹ̀dá lọ má jà á finá sórí òrùlé sùn o ọ rí i pé gbogbo àwọn ọmọ oyè tó kù inú wọn ò dùn sí mi kí ló fà á wọ́n nítorí pé mo jẹ́ àjòjì wo dákun mo f'Olódùmarè bẹ̀ ọ́ àwọn àgbà wọ́n ní kójú ó mọ̀ rí bí gbogbo ara ló gbọ́ bá ń wá wọn lọ àtọ̀kọ mi fẹlẹsẹ fẹlẹsẹ lẹ dèmí fẹlẹsẹ èmi wá lọ ló sí ọ àwọn àwo ló wá sí ọ báyìí. àwọn tí a jọ ń dupò ọba ni o. àwọn tá a jọ ń dupò ọba ni wọ́n á sí ọ yànnàyànnà báyìí. ó dà àwọn àbẹ́jì dà. wọ́n ti pa àwọn àbẹ́jì. káyì. ó lù mí pópó ní. àwọn òbí mi ṣàmùkù. ìyá àbẹ́jì. kó gbẹ̀sán. ìyá àbẹ́jì. gbèsè mi àtàwọn ọmọ mi o. ìyá àbẹ́jì. àjọ lọlẹ̀ igbó kùtàkùtà ni. gbèsè mi àtàwọn ọmọ mi. ìyá àbẹ́jì. káyì. èmi ò gbogbo ọmọ kú lọ́dọ̀. èèwọ̀ Oyètọ́lá kò lè ṣeé ṣe lóòótọ́ ni pé òun lórí ẹyin abàmì yìí mú wọ̀lú wá àmọ́ bó náà ṣe ń pín adé ìlú tó fi jẹ́ pàrí lásán lásán ní ọ̀dàdé ìlú wa abẹ́mi nìkan ni mò ń rò ni. ìwọ nìkan bò ìwọ ní sẹ́yìn bó ṣe sọ ààrẹ lásán lásán kó wá jọba ló wà láì bí ìgbà bá dojú dé àṣìní bí ó sì ṣe é ṣe ń kọ́ àfọ́. àfọ́dànù ni àmọ́ gbogbo olóyè pátápátá àtàràlù wọ́n ti fọwọ́ sí ọmọkùnrin yìí o ikú nìkan ló lè gba kíni kú lọ́wọ́ rẹ̀. díẹ̀ mi a jẹ́ pé ibì kan lèmi àti ẹ lásùn tá a kọrí sínú ìmọ̀ àwọn méjèèjì ò ṣọ̀kan. ṣọ̀kan ọ̀dà àbáwọn a jẹ́ pé a kọ̀ lu akátá lọ ná kátó fàbọ̀ tó bí rẹ̀ àbí òyò nígbà tá a bá ṣẹ́jú tiẹ̀ tó bá tiẹ̀ lọ tán a wà wo bá ti yanjú ọ̀rọ̀ yìí láàrin àwọn méjèèjì àbí. ìyẹn ò kéré ṣe bí mi àti ẹ orí la fi wọ̀lú yìí bẹ́ẹ̀ni kì í ṣẹ̀ṣẹ̀ ọmọ yìí ni ọ́ Déyẹmí èmi Oyètọ́lá ọmọ yìí lèmi náà ètò ìjájú ni pé já kọ́kọ́ lọ́la kọrí ńlọ náà lọ rẹ̀ máa bàbá rẹ̀ lọ. bẹ́ẹ̀ni wá gbọ́ o Déyẹmí ọ̀rọ̀ ìwà dìmúlẹ̀ o láàrin mi àti ẹ̀ nítorí bá dé. kò tó rọrùn mọ́ ó dàrú. mo kí ọmọ tápàtàpá iná kú bara wúta ojú ọ̀pá lèyí ṣètàn ẹni ìtàn Àjàgbé apá yìí ò tún ká ọmọ àṣẹ apá àwọn rí wọn kan kì í kági oko apá yìí ò tún ká ọmọ àṣẹ apá ọ̀tá kan ò tún ká ọmọ àṣẹ wòmíwò ìgbà ọ̀tá ni mo fi ṣiṣẹ́ sí ọ ní ara lẹ́yìn tó jẹ́ wípé apá ayé kan ò tún ká ọmọ wo ọ̀rọ̀ rẹ ò tún dàrú mọ́nú ayé àṣẹ bàbá orú ìrẹ ò ní dàrú àṣẹ ẹlẹ́dàá rẹ ò ní gbàbọ̀dé àṣẹ wo ó ti rí bá a ṣe ń fẹ́ ó ti dọkùnrin báyìí kò sí nǹkan kan mọ́ fọkàn balẹ̀ àmọ́ àti ẹ̀gbó àṣà bí akọni bá dàgbàdàgbà takọni bá rí bí àgbáre àbọ̀ ọ̀gbọ́ ẹ má sin akọni sínú ilẹ̀ o
ká má sin yín sínú ilé. èmi àti ilẹ̀ ti jọ dá májẹ̀mú pé n ò ní wọnú rẹ̀ sùn. ẹ wo gbìyànjú kó ṣètọ́jú akọni sí igunlé. igunlé. ọmọ àfọ́ọ̀bà ọmọ awúre ń bẹ̀ láràárọ̀ torí wípé ojú mi gbọ́dọ̀ máa wà pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. ọgbọ́ bẹ́yìn ò ṣe rí nù wo ó kù kàn. ẹ ṣeun. fèyí ṣètàn. bàbá o. fèyí ṣètàn. bàbá mi. ẹni ìtàn. bàbá mi. bàbá mi. kò rọ̀ mí. mo ti di àjàgbé onígbà ọ̀tá. bẹ́ẹ̀ ni àjàgbé onígbà ọ̀tá. bàbá mi ibo wọlé. bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ wọ̀. ẹ ṣeun. báyìí ní ìsìn gbogbo nǹkan máa ní ìfura torí ìfura ni àgbà ògùn. pánsá ni ò ní fura ń jọ ọjọ́ kìnrin o ìjánu. àjà ni ò ní fura làjà ìjìn. wòmí pọ́nlé ò bá fura irú wọn dẹrú ọlọ́ṣà ni. ṣé o sí. ètì rí. ta ni mò ń wò yìí bàbá àbèjì àkúdàáyà gbogbo ará abúlé ẹ gbà mí o. gbogbo ará abúlé ẹ gbà mí bàbá àbèjì o ẹ gbà mí o ẹ gbà mí o. ọ̀rẹ́ akíndánidání orí ntí ò rírí ìwọ máa wò ntí ẹ̀ ó yá ọ̀fẹ́ gbé ń pa ilé. ó pọ̀ ẹgbẹ́ ẹ̀yìn ìlú ó pọ̀ lóòótọ́ ó pọ̀ àwọn baba ńlá wa wọ́n bú jọ̀njọ̀n wọ́n fọ́ yáyáyá kìí ṣe wọ́n ní òsàbò lè gbè mí àbí n bẹ́sù ṣe mí bó ṣe bá mi àdéhùn làdéhùn tẹ́ ẹ bá ṣàdéhùn tẹ́ ẹ sì lè mú iṣẹ́ mọ́ ẹ sì fọwọ́ síbi ọwọ́ ń gbé àmọ́ síbẹ̀síbẹ̀ ìyá wa èé ṣe tí ẹnu ó ya àgbàdo lóko tá a sì mọ fi kanra búbejì ńlé àwọn bàbá tèmi wọ́n ti rú rè kọ́ jẹ́ kémi náà ó sọ rè. kábíyèsí ẹ ti wá gbàgbé ni ìpè ẹlẹ́sàn ó sàn á béèrè ó béèrè wò ó ìyà ẹ̀ṣẹ̀ àwọn bàbá yín òun lẹ́yìn ń jẹ yìí. kábíyèsí o ẹ̀yin olóyè ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ elédùà nítorí pé ó ti fọ̀nà àbáyọ hàn á. bẹ́ẹ̀ ni ẹ̀yin bàbá ètùtù fẹ̀mírẹ̀mí ńlá ṣe o. ètùtù fẹ̀mírẹ̀mí ẹ wá ra ń kalẹ̀ ẹ̀yin olóyè ègbìyàn tẹ́ bá ṣe ń pa àwọn nìkan rú. kábíyèsí ẹ fọkàn yín balẹ̀ o nítorí pé ẹni yòówù tá a bá lò elédùwọ̀ bá a dá padà yé ẹ rí ohun tí àjàgbé mọ̀ jẹ gangan náà là á fi mú. àkà ìbéèrè lè pọ̀ àkàrà lè pọ̀. ẹ ṣeun iṣẹ́ tẹ́ ẹ ṣe fẹ́mi rè ẹ bá ń wá àfín tó fín tiruntirun irun orí àfihàn ńlá pòpọ̀ mọ́ nǹkan tí àjàgbé ń jẹ tá a fi mu bẹ́ẹ̀ bá ti wá àfín fẹ́mi ẹ yọ̀ǹda ìyókù fún un. lọkùn bá gbà parò lọdẹgbẹ ẹyẹkẹyẹ kábíyèsí. ṣẹ́gbọ́n tí wọ́n rí. mo gbọ́. àárí bàbá. ń gbọ́n bá àgbà tí roko bá ti ṣubú lé agbẹ́dó. ó ti tán. kò jù bá ń lọ. ẹ wá fẹ́ kàn tó fẹ́ tiruntirun. àbínú ẹni pẹ̀yìndà lẹ́yìn rẹ̀ o. òkú ewúrẹ́ ní ìsàwọ̀ ọ̀tá tẹnutẹnu òkú àgùntàn ní ìsàwọ̀ àgbọ̀ ìmọ̀lẹ̀ ìfọ̀. wọ́n ti pọ́n létí ọmọ òtó mú wọ́n jù láyé ọmọ ògbègbè. wọ́n fàjà ọ̀sá gbọ́ lórí gbàrúrú wọn lọ́mọ ta ni wọ́n ṣe. ó ti lé wọn lọ́mọ fún ọjọ́ kìíní àná.
àjẹ́ ilé pẹ̀yìndà lẹ́yìn rẹ̀ o ọwọ́ rí ìṣòro pé o ìṣìkú pẹ̀yìndà lẹ́yìn rẹ̀ orí kò dé èrùwà dé lẹ́yìn rẹ̀ o orí kò dìde èrùwà dìde ọwọ́ rí ìṣòro pé o ìtàkùn ọrùn àgbè ní gbàgbé dìde lẹ́yìn rẹ̀ òkìkà kí oṣó ilé pẹ̀yìndà lẹ́yìn rẹ̀ o ó digbó aláwo ìṣòro gbé o ó di ní kùtùkùtù wáṣẹ lẹ́yìn rẹ̀ àjẹ́ ilé koríkòndé èrùwà dìde ọwọ́ rí ìṣòro gbé o ọkọ òní ya kí wọ́n bẹ́ jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fídírógún àbínú ẹni pẹ̀yìndà rẹ̀ o ọwọ́ rí ìṣòro gbé o ìsìnkú pẹ̀yìndà sílẹ̀kùn fún kọ́ padà oṣó ilé pẹ̀yìndà lẹ́yìn rẹ̀ o orun gbẹ̀gẹ̀ bí ọgbẹ́ àdá yábòkú yéye ọwọ́ rí ìṣòro gbé o ẹ̀yin lẹ pakọ́rọ́bójú ayé ẹgbáyé korí omi lẹ́yìn rẹ̀ dìde èrùwà dé ọwọ́ rí ìṣòro gbé o ìsìnkú pẹ̀yìndà lẹ́yìn rẹ̀. káàbọ̀ kúrin káàbọ̀ lóòótọ́ o ti kú o sì ti jí àbọ̀ gbọ́ báyìí iṣẹ́ tá a bá rẹ́kọ̀ kí pakọ̀ òwàdá kì í padà tọkọ nìkan ní yọkọ́ lẹ́nu kò ní hun ọ́. àṣẹ. ìyẹ́ ẹyẹ ìwé ẹ lọ́rùn kò ní wọ̀ lọ́rùn. àṣẹ. ìpẹ́ òrẹ̀ kì í ní òrẹ̀ la kò ní ní ọlá. àṣẹ. ní báyìí ọlọ́ọ̀rẹ́ tọ́jà àjàgbé tọ́ba kúrú bá kúrú tọ́ba nàró kọ́ bá dọ́gba lọ́ọ̀rẹ́ tọ́jà rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ rẹ̀ màgbó ṣe sọ fún wa la wí fún ọ lọ́ọ̀rẹ́ ṣe bẹ́ẹ̀ kò ní wọ́n o. ẹ̀jẹ̀ tásọ̀kọ̀ lórí èmi ni èmi ló dé ṣé wọ́n nìkan ni bàtà rẹ ti ń ro lákọlákọ ó yá lónìí o níwọ̀ bẹ́ẹ̀ ni kí ló ṣe ìwọ ló gbé náà wojú ẹkùn láì ṣẹ́wọ́ ọmọ ṣe o obìnrin sì ní obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán wo ọ ti ṣiṣẹ́ jẹ́ lẹ́nìí níta ni ọ ní jẹ́mi mọ́. àkútúkù rẹ lọ́nà ọ̀run ṣíọ́. ikú mi ń ṣòní àfọlá tó bá dọ̀la àtúnkọ̀là bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ ńlá lèyí o kéèyàn wá ewu sùnsùnsùn kó fi lórí láyà kó fi lẹ òkò mọ́ igi ọ̀pọ̀tọ́ rẹ̀ kígi ọ̀pọ̀tọ́ rẹ̀ ó fi máa ṣojú. ewu ń bẹ lóko àlóńgẹ́. ṣe bí jẹ́jẹ́ ń lè sùjókòó tọ́mọ aráyé wa lọ ń fà lẹ́sẹ̀ èsì wọn wá pàdídà sí wọn tán wọ́n máa kígbe èṣù kálé wọ́n máa kígbe èṣù káta. ẹ wo ọmọbìnrin ń jẹ̀bi ikú. bẹ́ẹ̀ ni ó jẹ̀bi ikú àmọ́ o àmì ara ń sọ mí pé lásán kọ́ bẹ́ẹ̀ omi ò mà sì gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu. kò sí ohun tí ó ṣẹlẹ̀ bàbá mi
ojú àṣà kan ìríbi bẹ́ẹ̀ ni tàwòdì òní rọrọ̀ àgbéjúlẹ̀ bá ń lọmọdé gbégi eléra. ó dẹ̀yìn ká tún fi kára hàn kókó níbi tí mo ti bẹ́sù láàlú ògiri kò jẹun dé ojú mi ò ní ríbi àtúnramú lọ̀rọ̀ mi mò ń bọ̀. ó gbọ́dọ̀ jáde o alágbà ò sí egungun yóò gbọ́dọ̀ jáde o òde ò dá ojú kí ló dá ọ dúró má bínú pé mo pẹ́ má bínú. fúra o fúra púpọ̀. fúra o fúra o. bóyá gbé lọ kó lọ pò nílé tó wà wọn ó ti dà. Àjàgbé fúra o ìfúra lóògùn àgbà. ìbà rẹ ọ̀ṣẹ̀rẹ̀ màgbò. Àjàgbé ọmọ mi àmì arámọ̀ sì ń sọ mí ewu ń bẹ ló kọ àlóńgẹ̀ ọ̀rí ló ń gẹ́gàn fúnra rẹ̀ ewu ni. Àjàgbé wọlé wá wàá fà pèrè tẹ́. bàbá mi lásìkò tá a wà yìí àpèrè òye ìdí mi. ṣìgìdì òfúra òròdò lọ́wọ́ ẹ̀ o. wá pé ló bẹ̀ lọ́wọ́ ẹ̀ o. òjò dá. gbọ́ngbọ́ngbọ́ngbọ́n bí ifá bó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ o. àfi kó gbọ́ kìlọ̀ o. kìlọ̀ bàbá mi òjò mi ò tí ì lè dá o òjò mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sú ni ó sì di dandan kó rọ àrọ̀dún lẹ̀. ìfura àjèjì òfura orin láti ó dọdẹ ó dogun. oṣù ilé tàwa lóṣù ilé sí o. ìfura lóògùn àgbà jagunjagun máa fura fura fura. ò ṣe oògùn àgbà jagunjagun máa fura. ohun kan la gbé ń ké nígbó ohun kan làlùkò ń fọ̀ lọ́dàn odídẹrẹ́ nìkan ló ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. òṣìrí àròjiyàn ẹni tó jiyàn níjọ́ kìíní àná ńkọ́. òde ò dá ojú oṣù dẹ́dẹ́dẹ́. ó sangbe ewúrẹ́ ó sangbe àgùntàn bẹ́ẹ̀ igba ẹni ló fi kín. bàbá mi ẹ ti gbàgbé ni ṣé bẹ́ẹ̀ lẹ wí fún mi pé kò sẹ́ni tán bínú obìnrin tó lè tì mí lulẹ̀. ẹ wò bàbá mi mo lóògùn mo lágbára kódà èmi gángan lóògùn. kò ní kéré wá sán kéré gbàdá. kẹlẹ́kù ó sẹ́kù. bó ní kékeré bá wá yọ kékeré ńkọ́. kẹlẹ́kù á sì sẹ́kù. fura o fura o Àjàgbé fura o ìfura lóògùn àgbà jagunjagun máa fura. Àlàbí aló tó. èmi ò bá ṣubú. ó sunkún wọn ò mọ̀ pẹ́kun tiẹ̀ náà lè mọ̀ pèmí náà lẹ́kún mi. ẹgbẹ́ mi ò dágbére fún mi. àní o mú mọ́ra. Àlàbí aló ti tó. mo dé èmi Àjàgbé Onigba Ota o èmi ọmọ líle kọ́kọ́ bí ìwọ́n ọlọ́kùn ẹni fojú di mí fojú di kú èèyàn tó wọ̀ mí tẹ́ńbẹ́lú dẹ́yìn àkọlẹ̀bò àkàrà mi dà àbẹ́ẹ̀dẹ́jà ọlọ́kàrà mi dà. àkàrà yìí òun. ẹ wo ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yẹ ẹ jọ àkàrà yìí nù ẹjọ ẹ jẹ. mo bẹ́ẹ̀ dẹ́jà ni. ẹ jẹ́ ẹ kára kú falẹ̀ wa mọ́. ọ̀tọ̀ lè yí.
mọ́ ló lọ̀sán. àfẹ̀lọ́lọ́rù àtòrú àtọ̀sán lọ́mọ ilẹ̀ rìn. orí ṣe fún. agbo ìsàlẹ̀ sẹ́hùn a kì í rí dẹ̀ lọ́rùn eṣinṣin. Kábíyèsí Olódùmarè, lẹ́yìn rẹ̀ ìwọ náà tán ni. Àjàgbé Àjàgbé Àjàgbé. Egungun yóò gbọ́dọ̀ jáde o. Kókù lọ kárùn lọ o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Oṣooṣù dẹ́dẹ́dẹ́ kójó má bàa pé gbogbo wálé. Ṣẹ́gun ọ̀tá rẹ̀ yìí ó di. Balógun tọ́sẹ̀ ò ní gbérí mọ́. Fura o, fura o, fura o. Àjàgbé fura o. Àti igi tí ń dagbóru ò japa lọ tàbí kíní funfun nǹkan. Ìfura lóògùn àgbà jagunjagun á fura. Sójú rẹ rèé ìwọ lèyí Àjàgbé Onigba Ota. Àwọn ará lẹ́kọ̀ọ́ àwọn ará lè kankan bí ata. Àjàgbé nù. Àjàgbé nù. Alágbára ayé ẹ ṣe jẹ́jẹ́. Ẹni tá a lè mú Ọlọ́run ọba ò dáa. Ibi tí páwà ibẹ̀ náà ní jùlẹ̀ ń bẹ̀. Kò tán bàbá rẹ tó sì yẹ kó tù ọ́ kó bà ọ́ kó rọ̀ ọ́ kàkà kó ṣe bẹ́ẹ̀ agbára ló rú ọ ó rú ọ lágbára ìwọ náà wá di nǹkan míì ó di kànránjọ́gbọ́n Ó ti gbégbó funfun. ó ti gbàgbé pé lálá tó ròkè báyìí ilẹ̀ náà yọ padà já sí ọwọ́ sọ̀rọ̀ rẹ di kànránjọ́gbọ́n. Ó tàbí ọ̀tán mo ló tàbí ọ̀tán ọ̀tán tàbí ọ̀tán aláṣejù ọ̀tán aláṣejù ọ̀tán tàbí ọ̀tán àbùkù aláṣejù Ọ̀tán tàbí ọ̀tán. wo bí àìṣe ohun èèwọ̀ tí bá ń bi ni ẹjọ́ ẹ̀
òní gbálà ìbí ni kábíyèsí. ìyá wa kábíyèsí o. ọ̀ṣẹ̀rẹ̀ máa gbò. kábíyèsí. ojú ò ní tì yín. àṣẹ. ẹ mọ̀ mọ̀ ṣe. àṣẹ. ẹ ní ṣáwó ṣe o. àṣẹ. ẹṣin lẹ́mọ̀ gùn ṣáwó. àṣẹ bàbá. ẹṣin lẹ́mọ̀ gùn ṣáwó. àṣẹ. bẹ́ẹ̀ báàlù yóò dùn. bẹ́ẹ̀ fà yóò tóra wọn. bẹ́ẹ̀ ni ó mọ̀ rí. àmọ́ lóore o. elédùà ló lọ pẹ́ kábíyèsí. àmọ́ lóore ọpẹ́ olóore àdúdú tán. àbíyèsí o àbíyèsí o ẹ dákun ẹ rí ààyè à ń fi nǹkan falẹ̀ ọ̀mọ̀ sí mọ̀ ẹ yọ̀ǹda fún wa kó gbé nǹkan rẹ̀ kó sì wọgbó lọ. ẹgbẹ́ fún kẹlẹ́rù ògbẹ́rù ẹgbẹ́ fún ọ̀yà gbà lọ́wọ́ ẹ̀ mo ní kó gbà lọ́wọ́ ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. odò kéréré o láàgbóhùn oró láàgbóhùn oró igbó rere láàgbóhùn oró láàgbóhùn oró ká tún tó ríra ọ̀nà àjìn o. ọ̀nà àjìn lákè. òkèrèrè lágbóhùn oró lágbóhùn oró ká tó ríra ọ̀nà àjìn o. àjìlókò àjìlọ́lá. lóbi délé ọlọ́run. Àjàgbé Onigba Ota ọ̀tá gírí gbéra ẹni jà o àforídé pinnu. ẹgbẹ́ iṣu Àjàgbé Onigba Ota Onigba Ota Àjàgbé ẹkùn àwọn ìrógùn máma sa ọkùnrin lójú ogun. Àjàgbé ẹnì kan mọ̀. Onigba Ota. ẹ̀yàn bí sọ̀nà tí ń bẹ̀rẹ̀ sígbó. ọmọ ikú tí kò ayé rẹ̀ pa ọmọ àrùn táwọn gbọ́dọ̀ ṣe. ìkà Àjàgbé Onigba Ota. ìbàrẹ̀ ikú tó pa bàbá. Elédùmarè. tó pa yẹyẹ. àṣekù sí ẹni sí Elédùmarè ò lè mú. ìwọ ni ìbẹ̀rẹ̀. ẹgbẹ́ iṣu. agbára àti òpó agbára. kọ́nìyàn. Elédùmarè. ẹgbẹ́ kùn. Elédùmarè ló yí jì mí o. ọ̀làjà. èmi tá a pè rírẹ̀ o ilẹ̀ ni mo tẹ́ kí n tó wò sọ́mọ̀ ìgégi ló ń lékegi. Àjàgbé Onigba Ota ọ̀tá gírí gbéra ẹni jà o àforídé pinnu. ẹgbẹ́ iṣu kọ́nìyàn. ẹgbẹ́ kùn ọ̀làjà. Àjàgbé Onigba Ota Onigba Ota Àjàgbé ẹkùn àrọ̀ ní rógùn máma sa ọkùnrin lójú ogun. ẹnì kan mọ̀ ẹni àbí sọ̀nà tí ń bẹ̀rẹ̀ sígbó. ọmọ ikú tí kò ayé lè pa ọmọ àrùn táwọn gbọ́dọ̀ ṣe. ìkà Àjàgbé Onigba Ota.